pàtàkì orí adé, mo mọ iyì orí adé, mo mọ bí wọ́n ti ń bọ̀wọ̀ fórí adé. Kàkà kí n rọ́bà fímàdì ìmọ̀kùn ẹṣin ọba ní His Royal Majesty Ọba Joshua Olúwátọ Adégbuyì Adéyẹmí Àdìmúlà Olúùwánrán Aníyelóyè kejì Ọlọ́tà ti ìlú Odò-Ọwá. Òní ọjọ́ ìkẹtàlá oṣù kejìlá ọdún 2025 ìlópin ọdún mẹ́wàá géré tó gorí àpèrè àwọn bàbá rẹ̀. Oríire ńláńlá ilé yìí jẹ́ o. Adániwáyé ìlóyàn ọ̀fẹ́. Èdùà ló dìrí ẹwà fàkùkọ rẹ̀ dé lóṣè. Ẹ̀mí rẹ̀ tó ṣọdún èyí yóò ṣọ̀pọ̀lọpọ̀ lórí ìtẹ́ nínú ìlera pípé nínú ohun rere gbogbo. Kábíyèsí o, òun ọ̀gá ṣàrà mi jẹ́ rárá. Dr. Mike Ọlábánjí ọmọ Ọlágúnjú fọ́pọ̀ ènìyàn mọ̀ sí Dr. Mike Ọlá. Bébí lọ́rọ̀ mi wá bí. Ó ní kí n wá mọ̀ kí kábíyèsí ní gbèjègbèjọ. Ọba ire, onínúure, olùfẹ́ ohun rere. Kádópẹ́ lórí o, ọba wa. Kọ̀dà gbàdógbó, kọ̀ fọwọ́ pawú fèrè kíjọ́bì. Kọ̀ fi rọrùn lólé ayé. His Royal Majesty Ọba Joshua Olúwátọ Adégbuyì Adéyẹmí Àdìmúlà Olúùwánrán Aníyelóyè kejì Ọlọ́tà ti ìlú Odò-Ọwá. Àdìmúlà ẹkùn olúlé Ọwá. Ọwá lòró mọ níbò kan aṣọ. Ọwá lòró mọ níbò kan àlà. Ẹ wo bò kan àlà Ìjẹ̀ṣà. Ó yájò níbò mẹ́rìndínlógún. Ọmọ ẹlẹ́gbẹ̀rin èkó, ọmọ ẹlẹ́gbẹ̀rin òkèrè. Ọwá rán ní ìgbè ní àyà èmi já. Àbíyá èmi dómi ṣe rere. Àsìwá àsìbọ̀. Ọwá wí kí mi àgbè kírè ẹran mi jẹ. Kábíyèsí o, òmùgún rúbọ kẹrù bàdìyẹ. Òmọ́mọ́ rúbọ ké èyí rìn adúpẹ́. Bí èyí rìn kédúpẹ́ kàn mọ òun ti ká séun ẹbọ. Ọmọ olóbì yìí wọ́wọ́ ti rí wọ́. Ọmọ olóbì yìí wọ́wọ́ ti rí wọ́ ní Ìjẹ̀ṣà. Èyí tó bá jẹ́ tẹ̀ni àwọ̀ sẹ́rù ẹni. Èyí tí ò jẹ́ tẹ̀ni àwọ̀ sínú igbó. Ẹranko lásán àbá mú jẹ. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ká. Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọwá mojú gbogbo òkú darí. Ìjẹ̀ṣà mojú mọ́pá ànàdá. Ìjẹ̀ṣà ò gbogbo wà ara ṣáná nílé. Ilé lẹ́rù ọwá ti ń múná roko. Ìran Ìjẹ̀ṣà ní sí tòlótòló. Ẹrú bàbá yín ní sí pẹ́pẹ́yẹ. Kábíyèsí o, mo délé Ọwá lòrọ̀ kùtù. Adé tí ń bẹ lórí rẹ̀ funfun ni. Ẹ̀wù tí ń bẹ lọ́rùn rẹ̀ funfun ni. Bàtà tí ń bẹ lẹ́sẹ̀ rẹ̀ funfun ni. Ṣé bẹ́yìn lọ́mọ aládé ṣẹ́ṣẹ́ fún? A kì í jó lóye dùnrán Ìjẹ̀ṣà rárá rárá. Mo mọ bí wọ́n ti kí Ìjẹ̀ṣà tí fúnni lóbì gbogbo. Ọmọ olóbì yìí ṣèje. Ìjẹ̀ṣà ńlá ọmọ olóbì yìí ṣẹ̀fà. Ọmọ olóbì mẹ́rìndínlógún. Kábíyèsí, mo gbọ́ bí mo ti ń wí. Bí mo fẹ́ jòbí tó gbó káká má ṣọ̀rẹ́ yìí Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò. Dúdú ni mo kọ́ fọmọ fún. Ọjọ́ inú bí dúdú ọ̀nà ọmọ tí mo bí. Mo gbọ́mọ lọ́wọ́ dúdú mo fi fún pupa. Ìjẹ̀ṣà lé ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Kábíyèsí kọ́ ọgbọ́n bí olúgbógbó ti kó o láṣàdá ní ìwáyé. Kọ́ ọgbọ́n bí olúgbógbó ti gbò. Kọ́ ọgbọ́n bí àgbàkagbà nílé Ifẹ̀ lọ́jọ́sí. Tó fọmọ owó ṣòde ọrùn. Owó ọ̀hún yọ títí òwú dòkìní. Òwá tí mo ti pẹ́ láyé tó. Kábíyèsí.
ìṣerere gbogbo abọ́ wọlé wá.